The history of Agoja is older than Ọ̀yọ́ Àtìbà. Mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tán yàn jẹ, mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tán fọwọ́ lágbá lójú. Kò sí ní tó bá àdìtá Aláàfin bá dé adé fún wọn. Ṣé gọ́fúnà mi bá dé? Ṣé kò ní gbà padà lọ wọn? Gbangba Agbala Àtúrà ni. Ẹ mọ gbangba dẹkùn. Ọ̀rẹ́ mi Òǹpìtàn sọ wípé kò rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ni Àtìbà àti Alago Ọ̀já. Àwọn Ògbómọ̀ṣọ́ ń claim pé àwọn làwọn ni àgọ́ Ọ̀já. Ṣùgbọ́n mi àkàndọ̀rọ̀ Awikoko ọgbà wípé àwọn ni wọ́n ni àgọ́ Ọ̀já. Bọ́n ṣe bẹ̀mí Ọ̀já gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wọ́n ṣe rẹ́yìn Ẹlẹ́bú. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ẹbí Ọ̀já kí òkìkí wọn lè kàn káyé ó lè mọ̀ wọ́n kẹ́tọ̀ wọn lè bá tẹ̀ wọ́n lọ́wọ́ ni. Ifad reportedly warned Ọ̀já, the river founder and ruler of Ago Ọ̀já, not to accept strangers. This baba present one pẹ̀lú àmọ̀dọ́lọ́hùn ṣebi náà jọ wá níbi tí wọ́n ti ṣekú pa àmọ̀dọ́lọ́hùn ṣebi gbogbo ẹ̀ ló ṣojú wọn. Bí Àtìbá ṣe bó ṣe gba Ọ̀já máa gọ́ àwọn máwọn ọlọ́jà lọ́wọ́ bó ṣe gbàgbọ́ Ọ̀já máa lọ́wọ́. Fáàtì kan tó ṣòro sọ gan lójú àwọn ọmọ Ọ̀já gan náà ó ní pé ó dé jàǹdùkú wọn lọ. Ṣé àwọn pé onísùnmọ̀mí ni Àtìbá? Gbà tí ó fi dé Ọ̀já kò sí nǹkan kan mọ́. Kí ni jíjẹ kí ni mímu? Bọ́ bára àlejò tó dé tó ní kẹ́ fóònù lórí ọ̀fẹ́ díẹ̀ kó wọn kàn gbé bíbá díẹ̀ ni òun kì í ṣe pé òun fẹ́ jókòó kábí o ẹ má fún láàyè. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbẹ̀lẹ́tù ọmọdé làwọ̀. Awikoko ẹkùn ọkọ̀ Ọ̀yọ́ ọmọ tó ti bọ́ síta sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Alago Ọ̀já àti Ọọ̀ni tilé Ifẹ̀ ni ó dẹ̀ sọ̀rọ̀ púpọ̀ nínú èyí tó ti tẹnu àbùkù kan Ààrẹ Òpìtàn lẹ̀ Ìbàdàn tí gbogbo èèyàn mọ̀ sí Laji Abass níbi tí Laji Abass ti ń sọ àwọn ìtàn kan nínú èyí tí Awikoko sọ pé ó sọ ṣègbè fún ìlú Ọ̀yọ́ níbi tí Awikoko ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ tó ti ṣàlàyé ìtàn bó ṣe jáṣe pé Alago Ọ̀já àwọn ni wọ́n lo ilẹ̀ tí Ọ̀yọ́ wà lẹ́nì. Awikoko wá tú pẹrẹpẹrẹ nípa ìtàn Àtìbà àti Alago. Ó sọ ìtàn nípa Ẹlẹ́bù, ogun tí Ẹlẹ́bù lọ nígbà náà àti ọgbọ́n tí wọ́n fi pa Ẹlẹ́bù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ló sọ̀rọ̀ nípa Ọlọ́run òṣèbì kan ẹni tó ti gbìyànjú láti dádé gẹ́gẹ́ bí Alago ìyẹn nílùú Àgọ́ ìyẹn lọ́yọ̀ọ́. Ṣùgbọ́n ṣá gbogbo ògbìyànjú rẹ̀ wọ́ sí débi pé ikú náà fi dá kínní ọ̀hún padà fún un. Ó wá ṣàlàyé bí àwọn ará Ọ̀yọ́ ìyẹn Àtìbà ó sì dọ́gbọ́n gbalẹ̀ lọ́wọ́ wọn. Ó máa sọ nípa ọmọbìnrin Ọ̀já ẹni ó ní tí Àtìbá fẹ́ nígbà náà nínú èyí tó fi dọ́gbọ́n gba adé tó gbà lọ́wọ́ wọn tí wọ́n fi wá dọ́gbọ́n fún àwọn ará Àgọ́ ní oyè Asípa. Oyè Asípa ọ̀hún ni wọ́n sì jẹ títí tó fi dé orí Ọlọ́run síbi kan èyí tó jẹ oyè Asípa èyí tó jẹ́ èkejìlá nínú àwọn tó ti ń joyè ọ̀hún nínú ìran Alago. Awikoko ti wá jáde pẹ̀lú àpilẹ̀kọ èyí tó ṣàlàyé nípa ìtàn ìlú Àgọ́ nínú èyí tí wọ́n fi fọ́nrán rẹ̀ hàn gbogbo wa ń bí èyí ọmọ ṣàlàyé kinní ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo ẹni tí ò bá mọ̀ tàn Àgọ́ pàápàá jùlọ ìtàn tí Awikoko sọ tó fi sọ wípé àwọn ará Àgọ́ ló nílẹ̀ tí àwọn Ọ̀yọ́ wà lénìí gbogbo ìtàn òun la Awikoko tún nù fọ́nrán tí wọ́n fi hàn wá yìí. Ẹ ṣáà ti ẹ̀já ṣí àkíní ọ̀hún káwọn èèyàn mọ ibi tọ́rọ̀ ọ̀hún dé dúró. Ṣé lóòótọ́ ni pé àwọn ará Àgọ́ àwọn ni wọ́n nílẹ̀ èèyàn ní tí Ọ̀yọ́ wà lónìí tán pè ní Ọ̀yọ́ Àtìbà? Àbí kákúkú sọ wípé Àtìbà gan lọ́tẹ̀lẹ̀ ọ̀hún dó táwa fẹ́ sọ wípé irọ́ gan ni àwọn ará Àgọ́ ń pa yẹn ni pé ká sọ pé irọ́ ni àwọn ará Ọ̀já ń pa wípé Àtìbà ló tẹ̀bẹ̀ dó àti bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́ ẹ ṣáàjà wá wo fọ́nrán yìí èyí ní tí Awikoko ti tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nínú ìwádìí tí Awikoko ṣe tọ̀ bó wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá àbáyé ti jolólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwa ń bẹ̀ yín ni ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ ẹ bá wa dọ́rẹ̀ẹ́ káwa náà ó sì bá yín dọ́rẹ̀ẹ́ ẹ wá mọ̀ sí gbàgbé láti ti abo pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò torí bí kinní ọ̀hún bá ti jábọ́ bí àpò ìrè àwa ò ní jẹ́ kí tí yín ó di sí i ẹ sọ pé ẹ tẹ subscribe button síbẹ̀ kẹ́ ẹ sá máa tẹ̀lé wa a sì máa sọ fún yín bí kinní ọ̀hún ṣe ń lọ ẹ wọ ẹja ṣíà ẹ ẹja pèkálé ẹja gbọ́n táwí kòkó sọ ẹja gbọ́n. The history of Ago Ọ̀já is older than Ọ̀yọ́ Àtìbà. Kò sẹ́ni tí ò mọ̀ bẹ́ẹ̀ yàtọ̀ sí ọ̀rẹ́ mi Òǹpìtàn nílẹ̀ Ìbàdàn tó jẹ́ kó yé wa wípé Ọ̀já àti Àtìbà ọ̀rẹ́ ni wọ́n lọ́jọ́ pípẹ́. Àwa wá sọ fún pé Ọ̀já àti Àtìbà ò mọra wọn rí rárá until after the fall of Ọ̀yọ́ Empire láàrin 1835 sí 1837 tí Àtìbà jọba ń bẹ̀. Láàrin ọdún méjì òun náà ni Àtìbà dọ́gbọ́n rẹ̀ lọ elevate rẹ̀ sípò ọba. So wọn ò mọra wọn rí ìgbà tọ́rẹ̀ mi ọ̀ngún tó ń bọ̀rọ̀ jẹ́ gan ó ní Àtìbà ti wà ń bẹ̀ kì í ṣogún ọdún ó ti wà lọ́jà kì í ṣogún ọdún sẹ́yìn ó tó ṣẹ̀ṣẹ̀ wá jọba. I was like níbo l'Àtìbà wà kí Fúlàní ó tó kógun jọ̀yọ́? Níbo l'Àtìbà wà? Àtìbà wà ń bẹ̀ fún dídí ọdún bíi ogún ọdún méjìdínlógún kankan yọ ẹsẹ̀ wá jọba after 20 years or after 17-18 years. Mo wá ní kí ọ̀rẹ́ mi kọ́ ọ́n sọ bẹ́ẹ̀ mọ́ o ọ̀rọ̀ rírun gbòòrò ẹnu ni
bèbí ti ṣẹ́jú sẹ́ afẹ́fẹ́ ti fẹ́ àti rí bùsùn adìẹ. Mr. Larry Akande, God bless you sir. So now kí n mọ́ gbàsìkò yín, history of Àgọ́ Ọ̀já is older than Ọ̀yọ́ Àtìbà. Tẹ́ wá gbọ́ tí Yorùbá bá sọ wípé ńgbà wọn bá fẹ́ gbàwọn ẹ̀bà ni wọ́n sojú àánú bí wọ́n bá yó tán wọn á dọ́kọ ẹni tó fún wọn lóúnjẹ. Ojú àánú pẹ́pẹ́ fúró ni wọ́n fi wọlé ságọ́ Ọ̀já lára. Ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ kú yíyọ Ọlọ́run, Ọlọ́run ní jókòó lẹ́yìn o, ẹ kú yíyọ Ọlọ́run, ẹ kú yíyọ Ọlọ́run ni wọ́n fi wọlé sí Ọ̀já lára àtàwọn ẹbí ẹ̀. At the time, Ifa had reportedly warned Ọ̀já, the Rifa founder and ruler of Àgọ́ Ọ̀já, not to accept strangers. Ẹ já lọ sí traditional rulers of Àgọ́ Ọ̀já chronological order. Baale Olaboyede Ọ̀já, founder of Àgọ́ Ọ̀já, and its first Baale, he established the settlement, instituted chieftaincy titles, and laid the foundation of governance, agriculture, and security. Baale Elebu, brother of Olaboyede Ọ̀já and successor in leadership, who continued the consolidation of stability of the settlement. Ailuma, the Baale designate first Ashipa. Èyí tó kọjá Ashipa nù ràn Ọ̀já nù. Ṣé mọ̀ pé lẹ́ẹ̀kan tí mo ń sọ̀rọ̀, mo nígbà tí Ẹlẹ́bù kú, Ailuma kéré láti jẹ Baálẹ̀. So ẹgbẹ́ ẹ̀ tó jẹ́ Ẹfúnrogún tí Àtìbá fẹ́ ni wọ́n ní kó délé. Ọwọ́ Ẹfúnrogún náà ni wọ́n ti gbadé o. Ẹ má gbàgbé lẹ́yìn o. So, okay, Ailuma, Baale designate and first Ashipa, brother of Olaboyede Ọ̀já and Elebu, Ailuma served as the first Ashipa, representing a transitional phase in the leadership structure. Àwọn Àtìbá fọgbọ́n tán káwọn fi sáàrin àwọn Yọ̀mísì bí wọ́n ṣe take over alẹ́ wọn nìyẹn. Ta ni ó fèsì wọn mọ́? So gbogbo àwọn tí wọ́n ń padà jọba yìí wọ́n forí mẹ́yìn dọ́gbọ́n forí mẹ́yìn ni. Gbogbo àwọn tí ń pera wọn lọ́jà lónìí lára àwọn tí baba ńlá baba tí wọ́n sọ wípé Àtìbà làwọn bá débẹ̀ ńlẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wò yìí. Bọ́wọ́ ẹni ọ̀bá ti tèkú da wọ́n fi ṣe ayé béèrè kú tó pa bábẹ́ ni. ń gbowó wọn tèkú da wọ́n ẹ̀sẹ̀ ń béèrè báwọn fẹ́ dádé òun. Kò wá ṣe ayé ti wá change láyé tẹ́nì kó dédé lọ gbàdá káàyàn mọ́lé tí ò ní sẹ́wọ̀n. Ayé ti kú láyé téèyàn ọkàn dédé kó máa lọ báwọn èèyàn kan lé tàbí dédé kọ́ ọmọ ogun jọ bọ́ọ̀ kọ́ ọmọ ogun lọ́kànjọ́ nísìnyí kiri máa ń jẹ́ lẹ́ẹ̀tì bára yín ọgbà ẹ̀wọ̀n lẹ́ẹ̀tì lò yókù ayé yín. Òfin ti wà. So Ashipa Oyeniya ńlá Ashipa kejì, Ashipa Lajuori nìkẹta, Ashipa Lógùdù nìkẹrin, Ashipa Lákójọ nìkarùn, Ashipa Àkànjí nìkẹfà, Ashipa Àdìsá nìkeje, Ashipa Oyèwùsì nìkẹjọ, Ashipa Lálókùn nìkẹsàn, Ashipa Oyèdèmí Ọlọ́kọ́nlá nìkẹwàá, Ashipa Bello Oyèkọ́lá nìkọkànlá, Ashipa Àmùdá Ọlọ́run Òṣèbí nìkejìlá. tó Ashipa méjìlá lọ́jẹ̀ lọ́yọ̀ọ́. Kingship institution. Bàbá Àmùdá Ọlọ́run Òṣèbí ti kọ́kọ́ yarí báwọn òjòyè Ashipa mọ́ lọ́dọ̀ àwọn fẹ́ jẹ ọlọ́jà gangan náà ló sì fa ikú wọn. So this baba present one pẹ̀lú Àmùdá Ọlọ́run Òṣèbí náà jọ wà níbi tí wọ́n ti ṣekú pa Àmùdá Ọlọ́run Òṣèbí gbogbo ẹ̀ ló ṣojú wọn. So tẹ bá rí i pé mo ní interest nínú ọ̀rọ̀ Ọ̀já mi ò déédéé ní interest nínú ọ̀rọ̀ wọn. Mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tán yàn jẹ, mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tán fọwọ́ lágbá lójú. Kò sí tó bá àdìtá Aláàfin bá dé adé fún wọn. Gbogbo tí ń ṣẹlẹ̀ àbá ti gbọ́, ìbá ti ṣẹlẹ̀ ẹnìkan kan wà ọ̀bá ti mọ̀. Ìsàlẹ̀ Ọ̀yọ́ náà láàmú pè wọ́n. Ọ̀yọ́ kan náà kò sẹ́ni tí ó sọ pé Ọ̀já kan bẹ́ẹ̀ kan. Wọn ò ní popular tó báyìí. Ńlá ṣe pé àtòrí ìkànsì kan lọ́lọ́run. Bí ọ̀bá sì ṣẹlẹ̀ kò ní sí tàn. Bí ọ̀bá sí àdójúkọ kò ní sí àṣeyege. Torí bí ọ̀bá sógun kò ní sájàyè. Bí ọ̀bá sí ìdánwò kò ní sí gbéga. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ẹbí Ọ̀já kí òkìkí wọn lè kàn káyé ó lè mọ̀ wọ́n kẹ́tọ̀ wọn ó lè bá tẹ̀ wọ́n lọ́wọ́ ni. Ẹ wo bí wọ́n ṣe gbélé ayé wọn, ẹ wo ohun tí àwọn ìran Àtìbà tí wọ́n fojú wọn rí. Wọ́n wá bọ́ nísìn àwọn kan wá ń dìkúrú ẹnu káàkiri, wọ́n wá ń kanra, wọ́n wá ń kanjú kan mú kiri lẹ̀, wọ́n wá ń rojọ́ káàkiri. Nítorí gọ́fúnà mi bá dé ṣé kò ní gbà padà lọ́wọ́ wọn gbangba Agbala Àtúrà ni ẹ mọ́ gbangba dẹkùn. Kò sẹ́ni tó lè gba nǹkan kan lọ́wọ́ wọn mọ́, àjẹgún ni wọ́n ti jẹ́wọ́. Ẹ̀bá àtòrí ẹ̀kẹ́ dìbò fẹ́nìkan o. So kò kẹ́ni kankan. Ilé ìjáde látọwọ́ àwọn Àgọ́ Ọ̀já gangan. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí lè testify sí pé this is how exactly I narrated the story of Àgọ́ Ọ̀já. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ láǹfààní àti máa tẹ̀lé mi tẹ́ ẹ̀dẹ̀ láǹfààní àti máa ṣe àkọsílẹ̀ tàbí àfọkànmú
òye yé mi pé ẹ mọ̀ pé báyìí gẹ́gẹ́ náà ni mo ṣe sọ tàgọ́ ọjà for the first time nígbà tí mo sọ. ọ̀rẹ́ mi òǹpìtàn sọ wípé kò rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ ni Àtìbà àti Alago ọjà, kódà gan ó ní wọ́n jọ lọ ogun Elédùwẹ̀ ni, wọ́n jọ lójú ogun Fúlàní, ó níbẹ̀ lẹ́lẹ́bù kú sí irọ́. Realizing the pattern, surviving residents began answering Àtìbà in order to save their lives. àwọn tó kù ń bẹ̀ tí wọ́n ti rí pé wọ́n àwọn tó bá yẹ sọ pọ́jà làwọn tẹ̀lé wá, ikú ní gbẹ̀yìn wọn, àwọn náà yá ń pariwo Àtìbà ni o, Àtìbà lábáwá, ńgbà tó jẹ́ pé kò sí lóǹkà, kò lódì wọn pé lágbájá ló tẹ̀lé mi wá tàmẹ̀dùn ní ọ̀tẹ̀lé mi wá kọ́ mọ̀, ìlú ti fẹ̀ sí, ìlú ti pọ̀ sí. ọ̀rọ̀ dàbí bí kìíní ṣe rẹ́yìn àwọn Júù nígbà náà ní Saudi Arabia, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àmì sí wọn lára tí wọ́n lè dá wọn mọ̀, àtẹ̀ntí ń sanwó orí àtẹ̀ntí ò sanwó orí, àmì tán gbé kọ́ wọn lọ́rùn, irú ẹ̀ náà ti ń ṣẹlẹ̀ everywhere. àṣé kò síbi tí ṣe ò sí, àṣé kò síbi tí wọ́n ti yàn jẹ, kò síbi táyì tí dáná alẹ́, ọbẹ̀ nìkan ni máa ń dùn jura wọn lọ. So now surviving residents began answering Àtìbà in order to save their life. Though through fear, elimination of leadership, strategic marriage, and military force, Àgọ́ Ọ̀jà fell. Ìṣubú Àgọ́ Ọ̀jà nù. Àgọ́ Ọ̀jà ṣubú sọ́wọ́ Àtìbà. Ẹni ẹgbàá lálejò títún kógun jà yín. Madam, ẹ rántí ọ̀rẹ́ tẹ gbà á lé tọgbọ̀kọ́ mọ́ yín lọ́wọ́. Ọ̀rẹ́ tẹ ń kánú ẹ̀ pé àwọn ti fún ní ọdíà, ìyá kínní wọn láńlọ́ọ̀dù wọn ti fún níwèé. In fact wọ́n ti kẹ́rù wọn jáde kò dẹ̀ síbi tó fẹ́ sùn, ó dẹ̀ jẹ́ kó manage lọ́dọ̀ wa díẹ̀. At the end of the day tí ọgbọ̀kọ́ mọ́ yín lọ́wọ́. Bí ọba ti fi nǹkan sóúnjẹ fún yín kẹ́ jẹ́ kẹ́ kú dànù kó wá padà fọ́kọ yín. Màbúrò tẹ ràn lọ́wọ́ lọ bí iṣẹ́ tó padà gbá sí ọmọ yín lọ́wọ́. Aṣọ ti wà bẹ́ẹ̀ látàyé tọ́pẹ́. Wọ́n gbàlejò sílé wọn dọ́nà kẹran. Wọ́n gbàlejò sílé wọn lọ́dọ̀ràn. Ìdí inú tí mo fi máa ń sọ fáwọn èèyàn wípé ẹ̀dá gbọ́dọ̀ ní boundary nínú oore ṣíṣe. Má jẹ́ kí ọ̀rọ̀ dídùn ẹnìkan kókó ń papá mọ́ra débi tó fi sílẹ̀ gbáyàwó. I have boundary for everything in life. Boundary for friendship, boundary for relationship, boundary for anything in life. I do tell myself I have nothing to lose if I don't relate with you. Gbogbo tí ó bá ti pa mí lára láyé mo ní boundary fún. N bá dẹ̀ ti bójú mo bójú náà nù. Àwọn tó study mi dáadáa nù ẹ̀yin tẹ́ ń wò mí máa mọ̀ pé bẹ́ẹ̀ náà lọ́gbẹ́ni ìṣeré. I forget things easily. I shift easily. Bí mo ṣe ń sọ̀rọ̀ yọ ẹni sìn mo lè shift kó ń bẹ̀ lọ́la finally tí ní mention ẹ̀mọ́ tí ní sọ̀rọ̀ kan mọ́ rárá. So that means mo ní boundary, mo láàlà. Ni mo fi sọ wípé àwọn tọ́jú ọmọ Ọ̀yọ́ tí ń bẹ lórí social media tán bá ti dákẹ́ after 30 days màá dákẹ́, that is boundary. Ààlà mo ti fa ààlà sí. Wọ́n bá fẹ́ ká sinmi náà bá sinmi, everybody bá wà lálàáfíà gbogbo wa bá sinmi. Bọ́rọ̀ bá ti wá ń bẹ̀ la bá sinmi. N ò fẹ́ ṣètò lálẹ́ ní ìsìn àwọn ọ̀já ló sẹ́ǹdì ẹ̀ pé n táwọn tún sọ́ọ̀tà rí lè o. Mo wá wò pé a sọ̀rọ̀ pa rẹ̀ ẹ̀yin kọ́ yìí n tó já mọ̀ wá báyìí rèé o. Fáàtì kan tó ṣòro sọ gan lójú àwọn ọmọ ọ̀já gan náà ò ní pé ó dé jàǹdùkú wọn lọ. Ṣé hàn pé onísùnmọ̀mí ni Àtìbà? Ìgbà tí ó fi dé ọ̀já kò sí nǹkan kan mọ́. Kí ni jíjẹ kí ni mímu? So mo kóoru tẹ́lẹ̀ ṣe báyìí ọba ní jẹ́mi tó wà síbí ń gbádùn ni. Ẹni tí ò mo kóoru tí ọmọ náà yẹ. Wọ́n lọ sóde jàǹdùkú bí kí wọ́n sáré lọ mú àwọn ìlú kan mọ́lẹ̀ kan lọ sáré kógun jà wọ́n. God bless you ẹ tó fi mí gift yẹn kí wọ́n sáré lọ kógun jà wọ́n. Kan sáré lùtù nǹkan bẹ̀. Irú àwọn ogun bẹ́ẹ̀ náà ni wọ́n ń tan àwọn ọ̀já lọ. Bí kan wá tàn yàn lójú ogun kọjá àwọn tó mú lọ náà ni wọ́n ó sẹ́ǹkì ẹ̀ ni wọ́n ó fún mọ́ látẹ̀yìn ni wọ́n gbẹ̀mí ẹ̀ látẹ̀yìn gẹ́gẹ́ bó ṣe rí nù. Bọ́n ṣe gbẹ̀mí ọ̀já gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wọ́n ṣe rẹ́yìn ẹlẹ́bú. So move from one place to another. Even Ọ̀rànmíyàn traveled to Igodomigodo land with his men. They founded many towns in the region. Usen till today is known as Yoruba town in Edo Benin as Ife Kekere before becoming Usen. Due to unfavorable condition at Obate, ntole wọn kúrò lọ́bàtẹ̀, ó ní àjàkálẹ̀ àrùn, aṣálẹ̀,
bàbá ń dáko ń bì kan tí ò múrè wá tá a rírè kó ń bẹ̀ tó jẹ́ pé wàhálà lásán là ń ṣe àrójú wàhálà wa ń ló gbé àwọn ọ̀já àtàwọn ẹbí ẹ̀ kúrò níbi tí wọ́n wà tán fi wá tẹ̀dó síbi tí wọ́n ti rílẹ̀ tó lọ́ràá. Báwo làwọn bàbá wa ṣe máa ń tẹ̀dó láyé ìgbà náà níbikíbi tán bá fẹ́ tẹ̀dó sí wọ́n ó rí i pé odò ò jìnnà síbẹ̀ because water is very very essential to our living. Omi làbùwẹ̀, omi làbùbọ́jú, omi làbùsínsẹ̀, omi làbùsínpá, omi làbùmú, omi làbùsí gbogbo nǹkan. Ó fẹ́ dáná oúnjẹ, omi lẹ́ lò, ẹ ṣe bẹ̀, omi lẹ́ lò. Ẹbí mọ̀ ẹ fẹ́ wẹ ọmọ tuntun, omi lẹ́ lò. So àwọn òbí wa, àwọn baba ńlá baba wa, wọ́n máa ń rí i pé ibi táwọn bá fẹ́ tẹ̀dó sí odò wà ń bẹ̀. Ìyẹn máa ń jẹ́ kí ìrìn wọn pọ̀ kí wọ́n tó rí ibi tán fẹ́ dúró sí bójúmọ́ bá ti mọ́ láti nílò omi. So mo máa ń láìkì àpilẹ̀kọ máàlù yìí Ajétúnmọ̀bí Awólọ́wọ̀ Ọba Kọ́láwọlé. So mo máa ń láìkì àpilẹ̀kọ wọn, ọgbọ́n máa ń kọ́ wọn bẹ́ẹ̀. The Ago-Oja people are the earliest known settlers of present-day Ọ̀yọ́ town. Their ancestral origin is traced to Ile-Ife, the cradle of the Ọmọ Káàárọ̀-Oòjíire race, through the Ọbàtálá lineage of the Aladikun ancestry. I can confirm that Aladikun, everyone should hear his oral tradition. According to oral tradition, Aladikun begat Lashile. Lashile in turn begat Lasilo. Lasilo was the father of Oja, Elebu, and Ailuma, making all three brothers. The family originally resided at Obate, where successive generations lived as hunters, warriors, and primarily farmers. For a considerable period, we all know how our hunters and warriors move from one place to other. Àwọn ibì kan wà tí wọ́n máa ń pè ní igbó ọba lásìkò ìgbà náà. Igbó ọba la máa ń pè ní reserve, pé ibi tí wọ́n fi ilẹ̀ dàsìkò míì ìgbà tí wọ́n bá nílò ilẹ̀, ìgbà tí ilẹ̀ ọba wúlò fún wọn. Igbó tí àwọn ọdẹ bá ti ń pẹran wọ́n máa ń sún kó ń bẹ̀ lọ sínú igbó míì tẹran tó ń wà tí wọ́n tún lè rẹ́ran bẹ̀. Wọ́n lè fọkàn sí pé àwọn ti pẹran bíi káwọn fáwọn tí ń bẹ ńlẹ̀ bẹ̀ kí wọ́n tó máa yé sí kí wọ́n máa pa sí káwọn tún lọ nú igbó míì kó tó di pé àwọn tún padà wá síbẹ̀. N tí máa ń push àwọn ọdẹ, tí máa ń ti àwọn ọdẹ àti jagunjagun káàkiri nù. Okay, due to unfavorable conditions at Obate, including poor soil fertility, food scarcity, and recurring diseases, Oja, also known as Olaboyede Oja, Olaboyede Oja, led his household and followers away from their ancestral settlement in search of a more habitable environment. You can see that they know their history. Oja established a new settlement through farming and hunting activities. This settlement became known as Ago-Oja, literally meaning Oja's settlement. In recognition of his founder, Olaboyede Oja, thus became the first Baale Ago-Oja and the acknowledged founder and ruler of Ago-Oja. The name of Ago-Oja has no issues at all according to their oral tradition. After the establishment of Ago-Oja, Olaboyede Oja became aware that his settlement was surrounded by other towns and villages such as Odongbodu, Awe, Iseke, Idode, Akeitan, Ìṣẹ̀yìn, Ìkòyí, Ògbómọ̀ṣọ́ and others. Ẹ rí pé ní ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan mo ní àwọn Ògbómọ̀ṣọ́ ń claim pé àwọn làwọn ní Àgọ́-Ọ̀já, ṣùgbọ́n mi àkàndọ̀rọ̀ Awikoko ọgbà wípé àwọn ni wọ́n ní Àgọ́-Ọ̀já. Ìgbà tọ́rọ̀ bá bẹ́jú ní kálukú náà mọ̀ sọ pé àwa la nílẹ̀ débẹ̀ yẹn, wọ́n dẹ̀ múlẹ̀ débẹ̀ tẹ́lẹ̀. Èmi mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ò múlẹ̀ débẹ̀ tẹ́lẹ̀ torí Ọ̀yọ́ jìnnà sí ibi tó Ògbómọ̀ṣọ́ wà ní ìsìn. Ká tó máa dé Ògbómọ̀ṣọ́ á sàkọ̀kọ́ máa dódò ọba, á máa dájí létí ká tó máa lọ sógbómọ̀ṣọ́ gangan. So distance wà ń bẹ dáadáa, èèyàn kò lè sọ pé òun múlẹ̀ débẹ̀ yẹn. Well, ẹ ń bá kọ́kọ́ débì kan náà ni wọ́n sọ pé àwa la ní débẹ̀ yẹn o. So okay, despite this, Ago-Oja retained its distinct identity, autonomy, and territorial recognition under its leadership. Oja remains the name known by everyone as their leader. The name is still the same name they bear till today. So gbogbo àwọn Olójòǹgbòdú tán gbadé, gbogbo àwọn Oníṣẹ̀kẹ̀ tán gbadé, Akéìtàn tó gbadé pẹ̀lú Ọ̀já, gbogbo wọn ìlú kéékèèké ni nígbà náà. Ìgbà tí Àtìbá dé, pọ́ṣàn kékeré náà l'Àtìbá náà mú. Ìfijagbálẹ̀ ni wọ́n fi gbà á, náà fi ń fẹ́ tó bá yẹn ló fi jẹ́ pé wọ́n pọ̀ jù torí pé àwọn ti lérò lẹ́yìn sẹ́yẹ̀ tẹ́lẹ̀. Àtìbá popular, Àtìbá mọ̀ọ̀yàn, ó mọ àwọn jagunjagun tó pọ̀. Ọmọ ọba ní ó rọrùn fún láti wú àwọn èèyàn, láti sọ fáwọn èèyàn pé kán máa bọ̀, kán wá máa gbé nínú ìlú òun. Àwọn èèyàn kan náà wọ́n jọ ń gbé lọ́yọ̀ tẹ́lẹ̀. Ó dùn sọ wípé mo ti dé bíbáyìí, ẹ máa bọ̀. Ọ̀rọ̀ dàbí ìgbà tí ọmọ bá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ yín
tó jẹ́ pé gbogbo customer yín ló dá mọ̀ pé ọmọ ṣẹ́ yín ni ọmọ náà ti wá ṣe freedom bó bá ti rí àwọn customer yín náà ni ọmọ mọ́mì ẹ ká sanwó ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta wọn báwo ni ọlọ́bíṣẹ́ ni mo ti ṣe freedom mo ní kí n sọ fún náà pé mo ti ṣe freedom ni ibi ìbàyìí ni mo wà báyìí okay unfortunately bóyá ń gbà tó sì wà lọ́dọ̀ yín ẹ̀yin tẹ́ ẹjọ́ gáyẹ̀ ti yọ̀lẹ́ ẹ lè attend sí customer yín mọ́ ọmọ lẹ́ ń tì í sí bí báwọn ọmọ ṣẹ́ yín ṣe máa ń gba customer yín nù. So okay, here today to ensure effective governance, Olaboyede Oja instituted a system of governance by appointing chiefs to oversee administration, security, farming activities, and communal order, thereby laying the foundation for structured traditional governance. Ago Oja was already an established community before the arrival of Alaafin Atiba. If not for Ago people hospitality, probably Oyo might not have a place they call their own home in our days. They treated Atiba as their own blood. He was given land to build his own camp. That is why the new Oyo was called Agodoyo. Mánu yìí bó ṣe rí yìí fóònù wo nìyẹn? Mánu yìí pẹ̀lú àwọn nǹkan tí ń kọ yìí ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìpè làwọn ọmọ Ọ̀yọ́ máa ń sẹ́ fún ìpè ńláńlá ìpè kàbìtìkàbìtì ẹ já wá wo nǹkan táwọn Àgọ́ Ọ̀jà fi ta lónìí. Okay. The fall of Àgọ́ Ọ̀jà, a cautionary tale of hospitality and power. History often preserves moments of bravery and triumph, but it also remembers seasons of painful lessons. The story of Àgọ́ Ọ̀jà stands as one of such defining moments, a tale of generosity extended, trust given, and power seized. Ẹ̀rí pọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀, eégún alárí, ọ̀pọ̀lọpọ̀ pépà ló gbélé lónìí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ pépà, at least mo rí inú pépà mẹ́ta. Now, the arrival of the refugees, àwọn ogun lè ń dé, ńgbà tí wọ́n dé. Following the turmoil that befell Old Ọ̀yọ́ Ile, a group of displaced refugees led by Prince Atiba sought shelter in Àgọ́ Ọ̀jà. They arrived weary and vulnerable, presenting themselves not as conquerors, but as victims of circumstances. At the time, Atiba, but later Agodo Atiba, but later Oyo Atiba. This is why oral tradition is very important, and the host should never be bullied by their tenant at all. How can we cover this historical information when we know the truth and watch the tenants attack their oath? This oral tradition should be known by Yoruba people worldwide. Ajesumabi Awolowo Bakolawole. Now, not to accept strangers under the guise of temporary refuge. Bó bá rálejò tó dé, tó ní kẹ́ fóònù lórí ọ̀fẹ́ díẹ̀, kó wọ́n kàn gbé bíbá díẹ̀ ni òun kì í ṣe pé òun fẹ́ jókòó kábí o, ẹ má fún láàyè. He moved that tied him directly to the royal household. Soon after, Oja was eliminated. His brother Elebu also met a similar fate. The same way tí wọ́n gbà rẹ́yìn Ọ̀já náà náà gbà rẹ́yìn Ẹlẹ́bú. Bí kan tàn wọ́n lọ sógun, ńgbà wọn bá pa àwọn náà ní ogun àgbẹ̀ abẹ́rẹ́ rí o, ó lágbára o, ogun onímọ̀ lágbára pọ̀ o, akọni ṣubú lójú ìjà, Ọ̀já ṣubú o, wọ́n ṣọ̀fọ̀ rẹ̀. Nígbà tó kan tẹlẹ́bú náà Ẹlẹ́bú ṣubú o, wọ́n ṣọ̀fọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìdùnnú wọn ni pé àwọn rẹ́yìn àwọn èèyàn yìí lẹ́yìn ẹ̀ ni wọ́n tó sọ pé ẹja sọ bí ìdọ̀yọ́. Ẹ fún wa nìkan nú ọmọ yín ká fi sáà ní àwọn Ọ̀yọ́ Mèsì. Spiritual council cautioned against opening the gates to unknown forces whose long-time intentions might not align with the peace of the land. Ẹ má ṣílẹ̀kùn yín lẹ̀ o, ẹ má ṣílẹ̀kùn bodè yín lẹ̀ o. Fáwọn àlejò tó jẹ́ pé bí wọ́n bá ti ń pẹ́ jù, ìgbé gbígbé wọn yóò mọ̀ ní àlàáfíà yín lára. Ṣùgbọ́n Ọjà ọgbà, àwọn àbúrò rẹ̀ náà létí kò gbà, kò dáhùn. However, moved by compassion and respect for royal lineage, torí pọ́jọ́ ọmọ ọba ni, mo ti sọ́rí, Ọjà accepted Atiba after he introduced himself as a prince. After he introduced himself. Ẹ bá ń kan lè kó pìtàn Ìbàdàn. Fídíò ẹ̀ ń bẹ lọ́ọ̀ mi. Tó ní Ọjà àti Àtìbá ti mọ́ra síwájú gbogbo ìgbà náà. Tèmi sọ fún pé wọn ò mọ́ra rí wọn ò tán, wọn ì dẹ́ sọ̀rẹ́. Lẹ́yìn tí Ọ̀yọ́ Ilé ṣubú, ní relationship tó bẹ̀rẹ̀ láàrin Ọjà àti Àtìbá. Àtìbá ló dẹ̀rìn gbèrègbèrè débẹ̀. So, now, after he introduced himself as a prince, Atiba assured his host that their stay will be brief, only long enough to regroup before returning to reclaim their ancestral city. Ẹ̀yin ìyá àti bàbá mi tó wà níbí, mo mọ̀ wípé bí mo ṣe sọ náà nìyẹn.
n tá ti bá sọ fún wọn ni pé ẹ kàn fún mi láàyè díẹ̀ kíkóra tá a kóra wa jọ ń bí ká kàn fi dira dáadáa ni ká tó padà lọ́ọ́ rí gba ilé bàbá wa padà lọ́yọ̀ọ́ lé. So from guest to power holder, what followed was a gradual but decisive shift in power. Àtìbá refused to leave. Àtìbá di Akíntọ́lá takú. Ó ti rí pé lẹ́bi táwọn wà dẹ̀. Ọkàn rẹ̀ ò padà sọ́yọ́ lé mọ́ tí sílẹ̀ ní bàbá tiẹ̀. Ó rí nírè wípé àwọn tó wà níbí wà vulnerable. Tá a bá ṣe díẹ̀ sí, tá a bá sinmi díẹ̀ sí, ṣe pé àwọn bàbá wa ní bàbá mólè sí là ń yan. Wọ́n ní bàbá ṣẹ́gun ọlọ̀tẹ̀ ká mọ́ lọ̀tẹ̀ dè. Torí pé ọlọ̀tẹ̀ tá a mú àbí ọlọ̀tẹ̀ tá a ṣẹ́gun ẹ̀ tá a mú dè. Bátẹ́gùn bá fẹ́ sí, ó lè sọ pé òun ló ń ṣẹ́gun ẹni. Exactly ní tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti wò wípé àwọn ilé wà vulnerable. Báwọn bá dúró díẹ̀ táwọn bá fẹ́ gbà gan káwọn àtàkì wọn káwọn run wọn káwọn gbalẹ̀ wọn. Àkọ́kọ́ nìyẹn. Wọ́n wá rí pé lẹ́yìn yóò ti hàn jù because àtìbádọ́gbọ́n láti fẹ́ mọ́ lọ́wọ́ wọn. Ẹjá tàn wọ́n pa ká yanjú wọn. Àwọn ọmọ wọn ò ní lè dá wa mú kí làwọn mọ̀. Kí lọmọdé mọ̀ lẹ́yìn kó jẹun kó yí táyà kó fi kíní ìyá ẹ̀ sí. Atiba refused to leave. He strengthened his position by marrying Oja's daughter, Efunrogun. A move that tied him directly to the royal household. Soon after, Oja was eliminated. Wọ́n pa sáàrin Ọ̀já, wọ́n pa sáàrin àgọ́ Ọ̀já. Wọ́n ti mọ̀ pé yọ́ fà wọ́n nìkun, kò ní make sense dáadáa. Já lọ sógun, wọ́n tàn án lọ, wọ́n dẹ̀ pa á bẹ̀. Kò rújú bí mo ṣe sọ́ngbà náà nìyẹn. Mo sọ wípé oúnjẹ àdùkú ni wọ́n. So, okay. Elebu also met a similar fate. Leadership structures within Àgọ́ Ọ̀já were destabilized. Bí kú bá ti pọ̀ lórí ogun ti fọ́, ogun ti bàjẹ́. With Elebu gone and Ayélùmọ̀ too young to ascend the throne, Efunrogun was believed to have acted as regent. Efunrogun ló dúró gẹ́gẹ́ bí adélé ọba. Ńgbà bàbá rẹ̀ ti kú, àbúrò bàbá rẹ̀ ti kú, òun ló ṣẹ́kù obìnrin ni. Ẹja ìsàdélé. Yet, even she would not survive the unfolding events, the calculated takeover. Bí Àtìbá ṣe bó ṣe gba Ọ̀já máa gọ́ máwọn ọlọ́jà lọ́wọ́, bó ṣe gbàgọ́ Ọ̀já máa lọ́wọ́, the calculated takeover. In what would become the final act of the transition, Àtìbá sent for the Àgọ́ Ọ̀já guards, claiming that their daughter Efunrogun wished to meet with them. Unknown to the guards, she had already been silently murdered. Wọ́n pa Efunrogun náà ni. Wọ́n wá pé àwọn jagunjagun Ọ̀já pé ọmọ bàbá wọn o, ó fẹ́ rí wọn o. Ṣé rojú ayé? Ṣé n sọ fún pọ́rọ̀ bọ́rọ̀ bọ̀? Ọ̀pọ̀ àṣírí tó ṣókùnkùn ní ó bẹ́jú yóò yí. Ọmọ tán fẹ́, àwọn náà wọ́n gbẹ̀mí ẹ̀. Ìyàwó tá a fẹ́ torí kí wọ́n lè fún alẹ̀ torí káà náà lè dọmú lẹ̀. Ọ̀rọ̀ dàbí ẹni tó lọ ìlú òyìnbó tó wá ní kóun lè rí ìwé òkè òkun gbà kóun wọ́n fẹ́ èbó. Ọ̀wá fẹ́ èbó tán. Ọ̀wá rí ìwé gbà tán. Ọ̀wá yánkì ọmọ wọn. Sínú wọn dùn. Okay. Unknown to the guards, she was already been silently murdered. When the guard arrived, they were surrounded by Atiba's warriors and Payin. Nígbà táwọn jagunjagun Àgọ́ débẹ̀, wọ́n yí wọn pé wọ́n sì pa gbogbo wọn. Àwọn ọmọ lẹ́yìn Àtìbá, wọ́n rẹ́yìn gbogbo wọn. Okay o. The invasion that followed was brutal. Atiba's forces moved through Àgọ́ Ọ̀já, identifying loyalists by a simple question. Who did you follow to Àgọ́ Ọ̀já? Those who answered Ọ̀já were executed. Ta ló tẹ̀lé d'Àgọ́ Ọ̀já? Yóò rí bí ma àwọn tó débẹ̀ ńgbà tó gan débẹ̀. Yóò rí bí ma àwọn tó tẹ̀lé òun wá. Yóò rí bí ma àwọn tó já láti lẹ́yìn òun bẹ̀. Bọ́ bá ti sọ pé Ọ̀já ló tẹ̀lé wá, ó ti kẹran, ẹ̀yin ni wọ́n bá ń bẹ̀. Wọ́n sì fẹ́ kọ́ sẹ́kù mọ́. Àfi tó bá sọ pátìbà ló bá wá. Okay. Gbogbo eléyìí, àwọn tí mo padà háàdì mọ́ yìí ni púpọ̀ nínú wọ ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, including myself. Because mi ò ever gbọ́ débi pé Efunrogun tí wọ́n fẹ́ wọ́n pa á. Àwọn ẹ̀ṣọ́ Àgọ́ Ọ̀já wọ́n pa wọ́n, n ò sì gbọ́ rí wípé wọ́n kógun ja Ọ̀já. Mo rò pé tùbí nùbí náà fi mọ́ ọmọ wọn mọ́ra, máwọn ọmọ wọn mọ́ra. Ẹ sì rí pé kò sẹ́ni tí mo lé túbí onílé.
kò sẹ́ńtì ọmọ ilé ìgbéjù gbé kò séèyàn tó lè mọ́lé alábàáhùn já wọn lọ àlejò lè lójú kọ́ yajúlẹ̀ kànàmọ̀kànàmọ̀ kò lè fi ríran tó nílẹ̀. So Ago-Oja fell. The city's name was later altered, first to Agodoyo and eventually to Oyo Atiba, marking a symbolic and political transformation of the land. Acknowledgement of present leadership. Today, as history is revisited and identities restored, it is important to recognize the atmosphere of openness and dialogue fostered under the administration of Governor Seyi Makinde. His leadership in Oyo State has encouraged historical reflection, peaceful engagement, and the re-examination of narratives that shape communal identity. Lesson from history. Ẹ̀kọ́ wo la kọ́ nínú ìtàn Ago-Oja? Ẹ̀kọ́ wo làwọn gangan kọ́ fúnra wọn? The fall of Ago-Oja teaches enduring lessons. Compassion without caution can invite unintended consequences. Ìwọ náà láìkè èèyàn gan ọmọ gbàlejò gan. Àlejò rẹ̀ ọ̀làlà. So ti gbọ́ tàn ẹni tàlejò kú mọ́ lọ́dọ̀ rí. Ó tí rẹ̀ ń tó gbèyàn lójú títì. Ó help ẹni o lift. Ẹjọ́. Ẹni tó gbèsè kú sínú mọ́tò rẹ̀. Ó tí rírú ẹ̀ rí. Ó tí rẹ̀ ń tọ́rẹ́kùnrin wà lọ tọ́rẹ́bìnrin wà lọ lé tó sì kú sọ́dọ̀ rẹ̀ mọ́jú. Tọ́wọ́n kí wọn kì í jábọ́ wọn bọ́ ń bẹ̀. Ó tí rẹ̀ ń tọ́ wá sùn lọ́dọ̀ tọ́rẹ́kùnrin rẹ̀ sì kú kí ló tó mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì bọ́ ń bẹ̀. Làwa fi máa ń sọ wípé àkóbá àdábá ọlọ́mọjàre àkóbá àdábá ọlọ́mọjàre bẹ̀bá ara fọ́jú tó ń ṣe sára bẹ̀bá ara fọ́jú tó ń ṣe sára tó bá ti ṣàdúrà débi àkóbá àdábá ẹ tọ́wọ́ bá pò ẹ dàbọ̀ ẹ ṣe sára àbọ̀ rẹ wò ní wọ́n gbára lé ǹjẹ́ o mọ bó fẹ́ràn ẹ ẹbí wo ní wọ́n gbára lé ǹjẹ́ o mọ bá ń ṣe tìyẹ kó wọ́kàsí wo ní wọ́n gbára lé ǹjẹ́ o mọ èrò tí wọ́n ń gbà sí ọ olùfẹ́ wo ní wọ́n gbára lé ǹjẹ́ o mọ bó fẹ́ràn rẹ bóyá wọ́n fẹ́ kó bá ọ oúnjẹ ló mọ o àkóbá àdàbà ọlọ́mọjàre. The fall of Ago-Oja teaches enduring lessons. Compassion without caution can invite unintended consequences. Leadership must balance hospitality with vigilance. Ẹ̀dá gbọ́dọ̀ wà alert. Power often shifts, not in sudden storms, but through gradual strategy. Unity and awareness are critical in safeguarding heritage. N ta ń gbìyànjú láti ṣe ní ìsinú. Lórí ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ tí àwọn ọmọ Ọ̀yọ́ fẹ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Àyájú wálẹ̀ kànàmọ́kànàmọ́. Ńlọ́jà lè resist wọn. Because tá a bá sọ àsùnnára, wọ́n kàn máa unleash fake stories, fake history. Wọ́n kàn máa unleash ẹ̀. Làwọn èèyàn sì máa jẹ́ sára náà làwọn máa gúnjì ká pé wàhálà tí wọ́n nìyẹn jàre ní tó bá wù wọ́n kàn sọ ní tó bá wọlé ẹnu kọ́ sọ wọ́n ń jẹnu ara wọn yà ni wọ́n ń jọwọ́ ara wọn yà ni yóò sì máa sink sọpọlọ àwọn èèyàn kan wọ́n sì máa gbà bẹ́ẹ̀ torí bí n ta bá máa jẹ ọ̀bá sí n ta bá rí lẹ̀ lájẹ. Kindness is a virtue. Hospitality is a cultural pride. But history reminds us that when generosity is not guided by wisdom and discernment, it can carry lasting repercussions. The story of Ago-Oja is therefore more than a tale of conquest. It is a solemn reminder that nations, communities, and families must guide their inheritance with both open hearts and watchful eyes. Exactly ojúlówó tá à ń ṣe lọ́wọ́ náà. À ń guide inheritance wa. Kí la jogún bá? Àpèrè Oòduà. Ilé-Ifẹ̀ tó jórí ìrùn wa. Ní ta jogún bá nìyẹn. Ní la ṣe ń try láti guide ẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wà lórí platform. Kò sí nǹkan méjì tí wọ́n kọjú kan ṣépè tí wọ́n lọ. Èpè náà fi ṣépè fún wọn. Àwọlẹ̀ ló fèpè ṣépè fún wọn. So, okay, and watchful eyes. Ṣé ń dánu dó ń bẹ̀rù? Àbí kí n tẹ̀síwájú? Mi ìfẹ́ tún dá yẹn dúró dìgbà míì. From ancestral roots to royal stones, chronology of the Ago-Oja and its traditional rulers. Ẹ jẹ́ kí n kà lọ fẹ́rẹ́fẹ́, kí n má fàgbà àkókò yín mọ́. But at least kó lè bá àwọn record ní nǹkan tèmi ń ṣe. Ẹ má gbàgbé o, kó lè wà on record ní, nothing more. Because tó bá wà on record, ọ̀pọ̀lọpọ̀ àwọn àrọ́mọdọ́mọ wa náà máa bá ń bẹ̀. Wọ́n mọ̀ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Ago-Oja. Wọ́n lè mọ̀ pé àwọn ni wọ́n nílẹ̀ wọn. Ọ̀yọ́ bá wọn ń bẹ̀ ni. Ọ̀yọ́ tó wá bá wọn ń bẹ̀ ní claim lẹ̀ jù wọ́n lọ nísìnyí. Àwọn ọmọ Ọ̀yọ́ ń sọ pé portion kékeré kan níbi tán pè l'Ago-Oja. Àtìbà ló nílẹ̀ rẹ̀. Àtìbà tí ò múlẹ̀ débẹ̀ ló nílẹ̀ rẹ̀. Bó ló ṣe nílẹ̀?
Oya jare, the Ago-Oja people are the earliest known settler of present Oyo town. Their ancestral origin is traced to Ile-Ife, the cradle of the Yoruba race, through the Obatala lineage of the Alago ancestry. According to oral tradition, Alago beget Lasile, who in turn beget Lasilo. Lasilo was the father of Oja Elebu and Ailuma. Okay. His Majesty Obalailuwa Abdulganiu Ajiboye Busari Arugunade II, the present and recognized monarch of Ago-Oja, marking the evolution of leadership from Baaleship and Asipa administration to full traditional kingship transition. Yoruba Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yoruba Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.